ṣe máa sọ àdọ̀ta ara wa kí wọ́n sì yàtọ̀ bí èèyàn ké Nàìjíríà kọ́dà ń gbà míì gan bẹ̀tọ̀ pé bíbú àṣírí la wa lọ́ọ̀ta èyí tí mẹ́rọ̀dọ̀ wọn nínú ṣẹ̀ríà gan ọ gbọ́dọ̀ bóòdè lọ kí àfi tó ọba kí n tí mẹ́rọ̀dọ̀ àwọn àfáàlú rẹ tán asílù nípa ọ̀gbọ́dọ̀ kó nù bàdàn yìí nígbà ọba tọ́fà ọ̀rọ̀ gbọ́ àwọn àfáàbẹ̀ yìí tí mẹ́nu tí àtàkànú mẹ́nu tí àdìsìn tọ́lìbì nílùú tọ̀fẹ́ jáde lọ kí ń ta ọ gbọ́dọ̀ bóòdè kó nù rẹ àfi tó ọba kí n tí mẹ́rọ̀dọ̀ àwọn àfáàbẹ̀ tán a jẹ́ pé kí ni júlù ń tàn wá lọ́ọ̀ta bíbú àṣírí ni àwọn èso àfáà social media o àwọn ẹ̀ṣẹ́ kí ni o ilé ike wa àtàwọn tí ọ̀rọ̀ lọ́rùn láti jókòó pẹ̀lú wa ní tààjọ́ ń kí ó tẹ́ ń bẹ́nu lé ẹnikẹ́sẹ̀ ní kẹ́kẹ́ sí mi ohun bọ̀dá rẹ̀ àbúrò rẹ̀ ọmọ ìgbàgbàsásùn ó ní màá ṣe máa gbàkó lára rọ̀nù bóò ní ó ṣe dọ́dọ̀ yín in ló jẹ́ ọmọ dọ́dọ̀ yín àwọn ìṣọ́fẹ́ social media o àwọn èèyàn ní á béèrè fún àti bùkátẹ́ ẹ̀sìn wa ọ̀tán ọlọ́njọ́ wọ́n ìdáta náà zà álìmá ní fàdé àwọn ọmọdákan ọmọ ilé kí rálàdí tó ọba rí táàfà méjì bá ń fa nǹkan mọ́ra wọn lọ fàdé àrùmà mọ́tò lẹ́yìn ẹni kankan o fún méjèèjì ilẹ̀ dákun ustazu wa ní a ń bẹ́ nìkan fa nǹkan ta kọ̀ọ̀kan o fún méjèèjì lè ṣẹ́rì fi hàn lẹ́fẹ̀ sí ọlọ́run ẹn tó lè wí nínú wọn ilẹ̀ tó bá kẹ́rì wá o tẹ́rì sí dọ̀dọ̀ ànábí o képe tí yẹn àdá ẹ̀mbá ustazu wa ń fa àtẹ́yàtà fà yẹ ẹ mọ́ gbàmọ́ nìkan tẹ́ bá sún ẹ mọ́ díjú o má fi àbòsí dá sí má fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀ kó pé àhán àsìkò wá tó tára ó ní ẹ̀sìn gan ẹ̀sìn sẹ́ àsìkò tó bá ìtàrà ó ní wọ́n láti dé o ẹgbẹ́ mẹ́rẹ́ sákọ́ kẹ́sòkòtò ẹ wọ́n láti dé báyìí o lórí ẹ̀sìn kọ́bọ́ sókòtò tí ó tún sáré lórí ẹ̀sìn ọlọ́run wa idha za'alimani fadahuma wọ́n ní bàbá burú lìdúlìmí wà lè udwani ìṣẹ́rìlá lìdúlìmí wà lè udwani tá a bá kú òní rúkú tá a nẹ̀rọ báyìí sọ́wọ́ padà yà ni àbí ọ wàlẹ̀ kèése bàbá bá ní lọ́kọ́ sọ pé yọ wàlẹ̀ kèése bàbá búrú bá sì nẹ̀kọ́ sọ pé àkàsáyà àwọn àti sọ ti pẹ́ àwọn afá àtúnbà ní tó sọ bàbúrú bá sì nínú ṣe bí n tí ẹ sọ ní pé ọwọ́ àná bí ọwọ́ àpadà kú òmí ó ti kú wọ́n ní bí ó ti kú òmí ó ti bẹ̀rẹ̀ náà ní ibi tó bó ṣe sẹ́ni kó tó lọ rùkú bàbá ní bó ṣe nígbà tí lọ rùkú kò ṣe báyìí dé rùkú ibi tí wọ́n padà sí náà nílẹ̀ èwo ni ọjọ́ nù méjèèjì ṣùgbọ́n asáǹwà pé èwo lànà bí ṣe èmi mú kí wallahi ẹnìkan sì dìde ó ní tẹ́ bá lọ kí èsì àti ẹmọ kí ó ń Saudi yẹn ọ̀tẹ̀ táwọn àfá wọn fi lé bàbá Albani kó ń Saudi ìmọ̀ ń wà lára wọn tẹ́ bá sàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá rí 100 wọn 99 wọn lẹ́rìí pé yọ́ ma káwọ́ mọ́ yà tó bá fẹ́ kó orúkú ṣé wà sínú naam ẹjẹ́ láti lọ Saudi yẹn ìtàn kíníkan ní ẹmọ́ ń jẹ pọ̀sásùn kíníkan gbáwọ̀ àti ilé ayé mi ń sọ̀rọ̀ díyà àti Nàìjíríà ìjì ọ̀yàtọ̀ lójú orí bó ṣe rí bàbá lọ́kẹ́ àbá mo ń lò bí ẹni pé mo ń gbóko àpò lè dáre mọ́ bàbá kí ló dé wọ́n pọ̀ kọjú àjẹ́ tí ọ̀yọ́ máa jẹ wọ́n ti máa bẹ̀rẹ̀ fún padà pọ̀ wá ní ilé olóoru ìlògbèsẹ́ tí ń kún Saudi tí ma fi lájẹ ráìsì irọ́ ìmọ̀ fi lájẹ ráìsì ẹ̀ẹ́ta tí ń bàjẹ́ fọ́dún kan wọ́n ti lọ́lọ́ tó mọ̀ pé ibi tí mo ti ń bọ̀ wá ṣe kí ni o ibi mo ti wà ibi mọ́ lọ́wọ́ rajà ní ibi tí ń ti wá náà rí nígbà tó mọ̀ ìyá kan sọ ní ọ̀sátọ̀ alámi ilé pẹ́ padà òmìnir kúrò náà èmi ilé ṣúra ìrẹ́ sí ẹ̀fọ́dẹ̀ wà nólé ọ̀dà ẹ wá máa wo àtàmà ìwọ ni òkè Saudi bóò ló ṣe máa sọ àdọ̀ta ara wa kí wọ́n sì yàtọ̀ bí èèyàn ké Nàìjíríà kọ́dà ń gbà mí gan bẹ̀tọ̀ pé bíbú àṣírí la wà lọ́ọ̀ta èyí mẹ́rọ̀dọ̀ nínú ṣẹ̀ríà gan
ọ gbọ́dọ̀ bóòdè lọ kéw àti tọ́ ọba kéntì lọ́dọ̀ àwọn àfáàlú rẹ̀ tán sí ẹ̀rọ tí ò sì ní sọ́tẹ̀nu àwọn ń fa àwọn àfáà wálé lọ kéw dání ìsìn tábà wá gbé kéw yẹn dé ájẹ wọn ṣé tó tún máa sọ fún wípé jẹkọrí o pé o tọ́ ọba ti gọ̀ láti ilẹ̀ ọgọ̀ gbé nìyẹn o ojú tọ́ ọba ń gbébọ̀ náà wọ́n fi bẹ́ẹ̀ lo yóò yóò ń kálukú pé kò sí álì fún ẹnu ètò nǹkó bọ̀ rẹ́rẹ́rẹ́ yẹn o asílù nípa ọ̀gbọ́dọ̀ kó nù bàdẹ̀ yìí nígbà ọba tọ́ fà ọ̀rọ̀gbọ́ àwọn àfáà bẹ̀ ìtí mẹ́nu tí àtàkànú ìmẹ́nu tí àdìsìn tọ́lìbì ní ìlúmọ̀tọ̀ fẹ́ jáde lọ kí ó ń ta ọ̀gbọ́dọ̀ bóòdè kó olú rẹ̀ àti tó bá kí n tí mẹ́rọ àwọn àfáà bẹ̀ tán jẹ́mọ̀ta wá ní ọ̀lọ́sà òdínú wa báhùn tí ó sásùn náà sọ ẹ̀ náà wọ́n ọ̀lá ní tí wọ́n kí lọ́dọ̀ àwọn fónbídíà sáà fónbídíà ní Dr. Safdin sáà fónbídíà ní Professor Alaro sáà fónbídíà ní Ustaz Muhammad Lawal sáà fónbídíà ní Ustaz Shawkani sáà fónbídíà ní Ustaz Sekoni sáà fónbídíà ní Sheikh Najim sí àfọ́nbídíà ní Ustaz Komorudin akọ̀rẹ̀dẹ́ nílàmbẹ́ sáfọ́nbídíà ní ẹ́ sí ẹni Ustaz eléyìn ike ní ṣẹ́yìn sáfọ́nbídíà ní ẹ́ tí yàn bá lòun fẹ́ tọ́ gbogbo ọ̀dọ̀ àwọn eléyìn a jẹ́ pé kí ni júlù ń tàn wà lọ́ta bíbú àṣírí ní ilẹ̀ ìwọ́lá tó sọ́rọ̀ àti wà bọ́ north ó lúwẹ̀ yóò sọ